Ẹ ké hallelujah. Shout hallelujah. A kí wa káàbọ̀ sí àdúrà òwúrọ̀ ti ọjọ́ ìní. We welcome you to the morning prayer A dẹ̀ ń gbàdúrà wípé and we are praying that oore ọ̀fẹ́ Ọlọ́run the grace of God yóò máa bẹ lórí ayé wa. will be upon our lives in the name of Jesus. Amen. Amen. Kí a tó máa tẹ̀síwájú, Before we proceed, ẹ jẹ́ kí a gbàdúrà. let us pray. Ọlọ́run alààyè, a gbé orúkọ rẹ ga Our Heavenly Father will lift up your fún name oore ọ̀fẹ́ tẹ́ fún wa láti rí ọjọ́ ìní. for the grace you have given to us to see the light of Ọjọ́ today. kẹrìndínlógún nínú oṣù kẹfà ọdún yìí. The 14 days of the 6 months. A gbé ọ ga nítorí pé ó ń gbọ́ àdúrà wa. We bless you because you answered Ní our òní prayer. ọjọ́ ìṣẹ́gun, Olúwa gba ọpẹ́ wa. Today you accept our thanks. Bí a ti ń lọ nínú àdúrà yìí, Olúwa máa bá wa lọ. As we are going, go with us. Ẹ̀mí mímọ́ gba ìṣàkóso. Holy Ghost, take control. Ògo ni fún orúkọ yín Ọlọ́run wa. Glory to your name, our God. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' mighty name we pray. Amen. Amen. Àkọlé ọ̀rọ̀ Ọlọ́run ti ọjọ́ ìní. The topic for the prayer today, Òun ni a pè ní Olúwa rántí mi. it is one we try to remember me, O God. Olúwa rántí mi. Remember me, O Lord. Ẹ̀dá kan gbọ́ wa láàárọ̀ tí Ọlọ́run máa rántí rẹ̀. Somebody is hearing us that the Lord will remember the person. Mo gbàdúrà pé lónìí Olúwa yóò rántí rẹ. I'm praying that today the Lord will remember you. A mú àyọkà wa látinú ìwé Nehemiah. We are bringing a verse from the book of Orí Nehemiah, ìkẹtàlá. chapter 13, A ó kà á ní ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. verse 31. Ó kà báyìí wípé It said, àti fún ẹ̀bùn igi ní àkókò tí a yàn. and for the wood offering at times Àti fún appointed, àkọ́so. and for the first fruits. Rántí mi Ọlọ́run mi fún rere. Remember me, O my God, for good. Rántí mi Ọlọ́run mi fún rere. Remember me, O God, my God. Tí a bá for ń good. sọ nípa pé kí Ọlọ́run kó rántí ènìyàn, When we talk about that God should remember one, ó túmọ̀ sí pé kí Ọlọ́run kó bẹ ènìyàn wò. it simply means that God should visit the Kí person. Ọlọ́run kó bẹ ayé ènìyàn wò. That God should visit the person's life. Ohun tó dàbí ẹni pé kò lọ déédéé nínú ayé ènìyàn. What is that? Is not moving well in your Kí life. Ọlọ́run kó ṣe àtúntò rẹ̀. That God should rearrange it. Kí Ọlọ́run kó gbé dúró bó ti yẹ kó dúró. That God should make it stand firm. Ó dá mo gbàdúrà fún ẹ̀dá kan tó ń gbọ́ wa láàárọ̀ I pray yìí. for somebody that is listening to us this morning. Nínú ọjọ́ ìní àti nínú ọdún yìí, Today and in this year, Ọlọ́run yóò rántí rẹ sí rere. the Lord will remember you for good. Nínú ìrìn àjò rẹ láyé, In the journey of this life, Ọlọ́run yóò rántí rẹ sí the rere. Lord will remember you for good. Ẹ̀yin èèyàn Ọlọ́run, The people of God, nígbà tí Ọlọ́run bá rántí ènìyàn, when God remember you, ó máa ń mú ìyípadà ọ̀tun bá ayé ènìyàn. it brings changes to your life. Nígbà tí Ọlọ́run bá rántí ènìyàn, When God remembers you, ó máa ń gbé ènìyàn ga. He exalts you. Nígbà tí Ọlọ́run bá rántí ènìyàn, When God remembers ó you, máa ń mú ẹ̀gàn ayé ènìyàn kúrò. it lifts away your reproach. Nígbà tí Ọlọ́run bá rántí When ènìyàn, God remembers ó you, máa ń daṣọ àṣírí bo ènìyàn. it covers your nakedness. Nígbà tí Ọlọ́run bá rántí ènìyàn, When God remembers á you, mú kí olóore tó ti gbàgbé rẹ̀ kó ṣàwárí rẹ̀. it will make your benefactor that have forgotten to remember you. Nígbà tí Ọlọ́run bá rántí ènìyàn, When God remembers you, á sọ ìlàkọjá rẹ̀ di ògo. it will make what is passing through as a journey Bí to Ọlọ́run glory. bá rántí oní tó ń wá ọmọ, When God remembers somebody who's looking for á the fruit jẹ́ of the kó fruit di of ẹni the tó womb, bí ọmọ. it will make her to give Bí Ọlọ́run birth. bá rántí ẹni tó ń wá iṣẹ́, When God remembers somebody who's looking for á a job, kọ̀nẹ́ẹ̀tì ẹ̀ mọ́ àwọn tó máa fún ní iṣẹ́. He's going to support to those that Mo will sọ nípa give him job. ti ẹnìkan lówùrọ̀ yìí. I'm praying for somebody Ní to ọjọ́ òní, today, ní ọ̀sẹ̀ yìí, this week, àti ní ọdún yìí, and this year. Olúwa yóò rántí rẹ fún rere. The Lord will remember you for good. Kí Ọlọ́run tó rántí ènìyàn, Before God remembers you, ènìyàn gbọ́dọ̀ wà ní ìlànà ti Ọlọ́run. somebody must be according to the will of Kí God. Ọlọ́run tó rántí ènìyàn, Before God can remember you, ènìyàn gbọ́dọ̀ máa ṣe ìfẹ́ Ọlọ́run. somebody needs to do the will of Nínú God. ìwé Genesis orí kẹjọ, The book of Genesis chapter 8, ẹsẹ̀ ìkíní,
verse 1. Bíbélì sọ fún wa níbẹ̀ wípé The Bible tells us that, Ọlọ́run sì rántí Noah that God remembered Noah àti ohun alààyè gbogbo and every creation àti thing, gbogbo ẹran ọ̀sìn. and every living thing. Ó nígbà tó rántí rẹ̀ tán, So after God ó remembered mú them, jáde nínú ọkọ̀ náà, and he bring them out of the ó sì ship, fi ẹsẹ̀ wọn sórí ilẹ̀. and he put their feet Ó on lè the dàbí ẹni ground. pé èèyàn gbàgbé rẹ. It might be as people Bí have Ọlọ́run forgotten kò you. bá gbàgbé rẹ, If God did not forget ayọ̀ you, ńlá ni fún ọ. it is a great joy unto Bíbélì you. sọ níwèé wòlíì Àìsáyà. Bible says in the book of Ó ní Isaiah, ìjẹ́ obìnrin a lè gbàgbé ọmọ ọmú it rẹ̀ said, bí. can a woman forget the breast and the child of his breast, Kí ó má ṣe ìyọnu sí i. that he should not remember Ó him? wá ó dáhùn ìbéèrè yẹn fún ara rẹ̀. And he said unto Ó ní wọ́n him, lè gbàgbé. said he can forget, Ṣùgbọ́n Ọlọ́run ò lè gbàgbé rẹ. but God can never forget. Ọlọ́run ò lè gbàgbé rẹ. God cannot forget you. Ẹ̀yin ènìyàn Ọlọ́run lówùrọ̀ yìí. You people of God this Jẹ́ kí morning, n sọ òótọ́ fún ọ. let me tell you the truth. Ọ̀rẹ́ lè gbàgbé rẹ. Friends may forget you. Ẹbí lè gbàgbé rẹ. Friends, family may forget you. Àwọn aládùúgbò lè gbàgbé rẹ. Your colleagues may Ṣùgbọ́n forget you. Ọlọ́run ò lè gbàgbé rẹ. God can never forget Ọlọ́run you. ò lè gbàgbé rẹ. Cannot forget you. Ohun tó ń là kọjá yẹn. What you are passing through, Ọlọ́run mọ̀ sí i. God knows Ó about sì it. máa mú ọ jáde nínú And rẹ̀. is going to bring it out Ohun of tó it. ń là kọjá yẹn. What you are passing Ó through, yí Ọlọ́run. God understands Ó sì it. máa mú ọ jáde kúrò And is nínú rẹ̀. bringing you out of it. Mo gbàdúrà fún I ẹnìkan lónìí pray for wípé somebody this níbi morning, tá a gbàgbé rẹ sí. where you have been forgetting, Níbi tí ẹnikẹ́ni kò tí ń rántí rẹ. where anyone did not Kí oṣù remember, yìí tó parí. before this, A ó ṣí ìwé ìrántí kàn ọ́. the book of remembrance shall be opened unto A ó you. ṣí ìwé ìrántí fún The ọ. book of remembrance shall be opened unto Nínú you. ìwé Ẹ́sítérì. In the book of Esther, Bí Ọlọ́run bá lè lo ọba láti ṣí ìwé ìrántí kan Mọ́dékáì. if God can use king to remember Kò sí Mordecai, ẹni tí Ọlọ́run ò lè lò. there is nothing good God can Ọlọ́run use. máa lo ènìyàn fún ọ God will use person for láti you ṣí ìwé ìrántí fún ọ. to open the book of remembrance. Ọlọ́run máa lo ènìyàn fún ọ God will use person to láti you ṣí ìwé ìrántí fún ọ. to open books of remembrance to you. Ọlọ́run ò gbàgbé rẹ. God did not forget you. Ohunkóhun tó lè máa là kọjá. Wherever you might be passing through, Ọlọ́run ò gbàgbé rẹ. God did not forget you. Ipò yòówù tó lè wà. At any position you may find Ọlọ́run yourself, kò gbàgbé rẹ. God did not forget you. Ohun tó kàn nílò ni wípé What you need is that jẹ́ kí ìgbàgbọ́ rẹ wà nínú Ọlọ́run. let your faith be in God. Ìgbàgbọ́ rẹ gbọ́dọ̀ wà nínú Your Ọlọ́run. faith must be in God. Bí ìgbàgbọ́ rẹ bá wà nínú Kristi, If your faith is in Christ, ìrètí ńlá ni fún ọ. it is a great hope unto Bọ̀tù you. tó bá fi ìrètí sínú ènìyàn, When you put your hope in man, ó máa já ọ kulẹ̀. it's going to fail you. Bó o bá fi ìgbàgbọ́ rẹ sínú But when you ènìyàn, put your faith in ó God, máa já ọ in man, kulẹ̀. it's going to fail you. Ìgbàgbọ́ nínú Ọlọ́run nìkan Faith in God ni kò alone lè já ọ kulẹ̀. cannot fail Bí you. o ti ń lọ ní ọjọ́ òní, As you are going ní this way, ìgbàgbọ́ nínú Ọlọ́run wípé have faith in the Lord kò that, lè já ọ kulẹ̀. that it can never fail Kò you. lè já ọ kulẹ̀. It can never fail you. Kò lè já ọ kulẹ̀. Can never fail Mo you. gbàdúrà fún ọ lóòrọ̀ I yìí. pray for you this morning. Bí o ti ń lọ ní òní ọjọ́ As you ìṣẹ́gun, are going this week, Olúwa yóò máa bá ọ lọ. the Lord will go with you. Olúwa yóò máa bá ọ The lọ. Lord will go with Mo you. gbàdúrà fún ọ wípé I pray for you that ìrìn àjò rẹ lọ́jọ́ òní, your journey this week, Ọlọ́run yóò darapọ̀ mọ́. the Lord will go with you. Ẹ jẹ́ á gbàdúrà. Let us pray. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ lónìí. Let us give thanks to God that has given us grace today. Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. You call the name of Olúwa Jesus mo once. gbé ọ̀gá Say, my Father, fún I oore lift you ọ̀fẹ́ tó fún mi for láti rí the ọjọ́ grace ìní. you have given to Ẹ me. jẹ́ á gbàdúrà. Prayer in the name Bàbá of ní Jesus. orúkọ Father, Jésù in Kristi. the name of Jesus Ọlọ́run á Christ. gbé ọ̀gá láàárọ̀ Lord, we yìí. exalt Fún your name oore this ọ̀fẹ́ morning. tá a rí gbà. For the grace we Láti wà receive. láyé To lónìí. be alive Fún oore today. ọ̀fẹ́ tá a rí gbà. For the grace we Láti receive. jẹ́ ọ̀kan lára àwọn alààyè. To be a living Fún oore soul. ọ̀fẹ́ tá a rí gbà. For the grace we Láti receive. jẹ́ àwọn tó máa gbé orúkọ rẹ ga. For the to be among Bàbá, those that will gba lift your ọpẹ́ name. wa. Accept our Gba thanks. ọpẹ́ wa. Accept our thanks. Gba ọpẹ́ wa. Accept our thanks. Gba ọpẹ́ wa. Accept our thanks. Gba ọpẹ́ wa. Accept our thanks. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. In Jesus' mighty name, our Lord. Àdúrà kọ́kọ́ tá a máa gbà rèé. This is the first prayer point to Olúwa bí mo ti ń jáde lọ lọ́jọ́ tòní. Lord, as I'm going out this today, Jẹ́ kí a fi orere bẹ èmi náà wò. let me be visited with good things. Olúwa fi orere bẹ ayé mi wò. Lord, visit me with good Ẹ things. jẹ́ gbàdúrà Prayer in the name ní of Jesus. orúkọ Jésù. Father, in the name of Bàbá Jesus, mi o. my Father, Mo gbàdúrà I pray bí mo ti ń lọ ní ọjọ́ as I'm ìní. going this Olúwa week jẹ́ kó fi orere today, bẹ ayé mi wò. Lord, visit me with good Olúwa things. fi orere bẹ ayé mi wò. Visit me with good Fi orere things. bẹ iṣẹ́ mi wò. Visit me with good things. Fi orere bẹ ìgbéyàwó mi wò. Visit my family with Bàbá good fi things. orere bẹ ayé mi wò. Visit my life with Olúwa
olúwa good fi orere bí ayé mi wò. Visit my life with good olúwa fi things. orere bí ayé mi wò. Visit my life with good ní things. orúkọ jésù kristi olúwa wa. In Jesus' name, our Lord. ẹ jẹ́ gbàdúrà ká pe orúkọ olúwa. Let's pray and say, and call the name gbogbo of the àwọn Lord. olóore tó ti gbàgbé mi. Every of my benefactor that lọ́jọ́ forgotten òní today, ní ọ̀sẹ̀ yìí this week, ní oṣù tí mo wà yìí this month, ó yẹ síwé ìrántí kàn mí. open the book of remembrance unto me. àdúrà rẹ dà Prayer in the ní name of orúkọ jésù In kristi. the name of bàbá Jesus. mi mo My gbàdúrà Father, I pray. gbogbo olóore tó ti gbàgbé Every of my mi. benefactor that gbogbo forgotten. olóore tó ti gbàgbé mi. Every of my benefactor that bí mo forgotten. ti ń jáde lọ lónìí As I'm going ó yẹ out máa to síwé ìrántí fún mi. open the book of ẹ máa remembrance unto me. síwé ìrántí fún mi. Open the book of ẹ máa remembrance síwé unto me. ìrántí fún mi. Open the book of ẹ máa remembrance unto síwé me. ìrántí fún mi. Open the book of remembrance gbàdúrà unto yín me. dáadáa. Pray that prayer upon me. gbàdúrà yín dáadáa. Pray it very well. olúwa Lord, bí mo ti ń jáde lọ lónìí as I'm going ẹ out síwé ìrántí today, fún ayé tèmi náà. open the book of ẹ remembrance síwé unto ìrántí me. fún ayé tèmi Open náà. the book of remembrance ẹ unto síwé me. ìrántí fún ayé tèmi náà. Open the book of remembrance ẹ unto jẹ́ kí me. olóore mi ó ṣàwárí mi. Let my benefactor ẹ jẹ́ kí remember. olóore mi ó ṣàwárí mi. Let my benefactor remember. ní orúkọ jésù kristi olúwa wa. In Jesus' name, our Lord. ẹ jẹ́ kí a gbàdúrà. Let us pray. a ó pe orúkọ jésù lẹ́ẹ̀kan. We are going to call the name of Jesus. olúwa ìyanu tí ayé mi ń retí. Miracle that my life has been waiting for. ìyanu tí ayé mi ń retí. Miracle that my life has been bí waiting mo for. ti ń lọ nínú ìrìn àjò tí ọjọ́ tòde. As I'm going into this week, olúwa fi bí ayé mi wò. Lord, visit me. ẹ jẹ́ gbàdúrà. Prayer in the ní name of Jesus. orúkọ jésù. In the name of Jesus. bàbá mi mo My gbàdúrà. Father, I pray. bí mo ti ń jáde lọ lónìí. As I'm going out this ìyanu week, tí ayé mi ti ń retí. miracle that my life has been ìyanu waiting tó for. máa yí ayé mi padà. Miracle that will change ìyanu my tó life. máa polongo ògo olúwa Miracle that will proclaim nínú your ayé life. tèmi náà. In my life. olúwa fi bí ayé mi wò. Lord, visit me with fi it. bí ayé mi wò. Visit me with fi it. bí ayé mi wò. Visit me with fi it. bí ayé mi wò. Visit me with it. fi bí ayé mi wò. Visit me with fi it. bí ayé mi wò. Visit me with ẹ it. jẹ́ ká gbàdúrà yẹn. Let us pray that olúwa fi prayer. bí ayé mi wò. Lord, visit me ẹ̀mí with mímọ́ fi it. bí ayé mi wò. Holy Ghost, visit me ní with it. orúkọ jésù kristi olúwa wa. In Jesus' name, our Lord. amen. Amen. ẹ jẹ́ ká gba méjì tó kù sí. Let us pray two more prayers. olórí ayé mi My benefactor tí ọ̀tá ti lé jìnnà sí ayé mi. that the enemy has olúwa sent lé away wọn from my padà life. sọ́dọ̀ mi lónìí. Lord, bring them to me. olóore ti gbàgbé rẹ. The benefactor might forgot me. àwọn tó yẹ kó ràn ọ́ lọ́wọ́ ti kọ̀ ọ́ sílẹ̀. Those that are supposed to help you have àwọn tó yẹ neglected kó you. gbé ọ dìde wọ́n ti kọ̀ ẹ́ sílẹ̀. Those that are supposed to ẹ lift jẹ́ you ká have pe neglected orúkọ jésù you. kristi lẹ́kan. Let us pray the name of gbogbo Jesus. olóore tó kọ̀ ayé mi sílẹ̀. Every of my benefactors olóore that tá a ti rejected lé me. padà lẹ́yìn mi. Every of my benefactors that have chased me away olúwa from my life. lónìí Lord, today, ó yá dá wọn padà sọ́dọ̀ mi. bring them back to me. àdúrà Prayer in the name orúkọ of Jesus. jésù. In the name of Jesus. bàbá mi mo My gbàdúrà Father, I pray. gbogbo olóore tá a ti lé kúrò lẹ́yìn mi. Every of my gbogbo olóore benefactors tá a that ti have lé chased kúrò away lẹ́yìn from mi. me. Every man bàbá bí mo ti ń jáde lọ lónìí. Lord, as I'm going olúwa out dá wọn today, padà. bring them to me. olúwa dá wọn padà. Send them back to me. olúwa dá wọn padà. Send them back to me. olúwa dá wọn Send padà. them back to me. dá wọn padà. Send them back to me. bá wọn dá. Send them to me. dá wọn padà. Bring them to me. dá wọn padà. Bring them to me. ní orúkọ jésù kristi olúwa wa. In Jesus' name, our Lord. ẹ jẹ́ ká pe orúkọ jésù kristi. Let us call the name of olúwa Jesus. Lord, aláàánú ìrìn àjò tí ọjọ́ tòní. the benefactor of today, olúwa jẹ́ kó ṣàwárí mi. let them locate me. jẹ́ kó ṣàwárí mi. Let them locate me. àwọn tó máa ràn mí lọ́wọ́. Those that will help me, tán máa ran iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́. that will help this ministry, tán máa ran ọjà mi lọ́wọ́. that will help my business, tán máa ran ìgbéyàwó mi lọ́wọ́. that will help my marriage. olúwa Lord, jẹ́ kán ṣe aláwárí mi lónìí. let them ẹ locate me. jẹ́ ká gbàdúrà. Let us pray. orúkọ In the name jésù. of Jesus. bàbá mi mo My gbàdúrà. Father, I àwọn pray. olóore tí ayé mi nílò. My benefactor that my olóore life fún needs. ìrìn àjò ọjọ́ tòní. My benefactor that olúwa my jẹ́ life ká needs. ṣàwárí ayé Let mi. them locate me. jẹ́ ká ṣàwárí ayé Let mi. them locate my jẹ́ ká life. ṣàwárí ayé Let them mi. locate my ẹ jẹ́ ká life. gbàdúrà yín dáadáa. Let us pray that olóore tí ayé mi nílò. the benefactor bí that mo my ti life ń needs. jáde lọ ní ọjọ́ As I'm òní. going out olúwa today, jẹ́ ká ṣàwárí let ayé them mi. locate my jẹ́ ká life. ṣàwárí ayé mi. Let them locate jẹ́ ká me. ṣàwárí ayé Let them mi. locate my ní
ní 5. orúkọ Jésù Kristi Olúwa wa. Jesus' mighty name, our Lord. Ẹ jẹ́ ká gbàdúrà ká sọ fún Ọlọ́run. Let us pray and tell God, Olúwa bí mo ti ń jáde lọ lónìí, Lord, as I'm going out today, má jẹ́ kí n fẹkún padà wọlé wá. don't let me come back in weep. Má jẹ́ kí n bá ẹkún padà wọlé. Lord, I refuse to come back in weep. Olúwa bá ẹkún wí ní ojú ọ̀nà mi lónìí. Lord, clear away weep I want out you of my to way. talk to God in that prayer. Mo fẹ́ kó bọ́lọ̀ Olúwa bí mo ti ń jáde lọ lónìí, Lord, as I'm going out lé today, ibi jìnnà sí ayé mi. Lord, chase away evil from me. Lé ìbànújẹ́ jìnnà sí ayé mi. Chase away sorrow from Lé me. ẹkún jìnnà sí ilé mi. Chase away weeping from me. Lé ìjàmbá jìnnà sí ayé mi. Chase away accident from me. Olúwa lé jìnnà sí mi. Lord, chase them away from me. Olúwa lé jìnnà sí Lord, mi. chase them away from me. Olúwa lé jìnnà sí Lord, chase mi. them away from me. Olúwa lé jìnnà sí Lord, mi. chase them away from me. Olúwa lé jìnnà sí Lord, mi. chase them away from me. Ẹ̀mí mímọ́ lé jìnnà Holy sí Ghost, chase them away mi. from me. Gbàdúrà yín dáadáa. Pray that prayer. Olúwa má jẹ́ kí orí mi ó gba ìbọ̀dẹ̀. Lord, my head refuse to be above. Bí mo ti ń jáde lọ lónìí, Lord, as I'm going má today, jẹ́ kí orí mi gba ìbọ̀dẹ̀. Lord, my head will Má not be jẹ́ kí bewitched. ìṣẹ̀dá mi gba ìbọ̀dẹ̀. My head will not be bewitched. Ògo ni fún Ọlọ́run. Glory be to the name of the Ní Lord. orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' mighty name, we have prayed. Ẹ jẹ́ ká tẹ́wọ́ wá síwájú bí a ti ń gbàdúrà sí Ọlọ́run. Let's raise our hands as we are praying. Ọlọ́run tó pọ̀ ní ipá àti ní The agbára. God and the mighty one, Ọba tí ẹnikẹ́ni ò lè rọ̀ lóyè. the mighty King that no one can bring down. Ọba tí ayé yìí kò gbà tí ọ̀run kò sì gbà. This mighty God, A gbé ọ̀gá fún orí ọ̀fẹ́ yẹn lórí we ayé wa. exalt you for your grace. Bàbá upon lówùrọ̀ our yìí life. olùgbà ọpẹ́ wa. Lord, this morning, accept a thanks. Bí àwọn ènìyàn rẹ ti ń ṣe àmì sí àdúrà And yìí, this your people are saying amen a to your gbàdúrà prayer. pé bí ẹ ti ń lọ lónìí, We pray as we are going ìwé today, ìrántí tí a ti parí nítorí ayé that rẹ. the book of remember that have been closed Lórúkọ concerning you. Jésù Kristi In ọmọ the name Ọlọ́run, of Jesus, Olúwa kó sí nítorí rẹ. Lord, open it. Àwọn olóore tá a ti lé The jìnnà sí ọ, benefactor that have been chasing away bí o from ti ń you. lọ lónìí, As you are ó going yá lọ today, bá wọn pàdé. go and locate them. Ìrànlọ́wọ́ tí ayé rẹ nílò Help your life needed. nínú ìrìn àjò tí ọjọ́ In tòní, the journey of today, mo kéde rẹ̀ ní orúkọ Olúwa. I announce in the name Ó of yá the lọ Lord, rí ìgbà. go and receive it. Ìgbédìde tí ayé rẹ ń retí. The lifting your life Bí o ti ń needed. lọ lónìí, As you are going Ọlọ́run kò today, fi lé ọ lọ́wọ́. the Lord is Bí o ti ń jáde pẹ̀lú ayọ̀ ní ọjọ́ òní, As you are going o ò with ní joy, padà sílé pẹ̀lú you will ìbànújẹ́. not come back Bí with o ti ń weeping. jáde lónìí pẹ̀lú As you ìdùnnú, are going with o ò ní joy, padà sílé pẹ̀lú you ẹ̀kọ́. will not come Mo back with weeping. gbàdúrà In the name ìwọ of tó Jesus, wà I ní pray. orí ìdùbúlẹ̀ You àìsàn that you are in tó ń sickness, gbọ́ wa ní wákàtí that yìí, you are listening to ó yá us, gba ìwòsàn rẹ. receive your healing. Gba ìwòsàn rẹ. Receive your Gba healing. ìwòsàn rẹ. Receive your Gba healing. ìwòsàn rẹ. Receive your Gba healing. ìwòsàn rẹ. Receive your Mo healing. gbàdúrà o I pray fún orílẹ̀-èdè Nàìjíríà. for the country of Ọlọ́run Nigeria. jẹ́ kí ìjọba rẹ kó dé. Lord, let your kingdom come. Jẹ́ kí ìjọba rẹ kó dé. Let your kingdom come. Gbogbo agbára tó ń ṣe lòdì sí ìwọ Ọlọ́run lórílẹ̀-èdè yìí, Every power going against God Olúwa in this tẹ̀ wọ́n country, lórí ba. Lord, bring them Gbogbo down. òṣìṣẹ́ ìjọba mo gbàdúrà. I pray for the Bí ẹ ti ń workers lọ lónìí, as you are going jálẹ̀ today, ọjọ́ òní, throughout today, jálẹ̀ ọdún yìí, throughout this ìwé year, ìdádúró, the letter of rejection, ìwé ìdádúró. the letter of Lórúkọ disappointment, Jésù ẹ ò ní gbà you will á. not receive it in the Gbogbo name ẹ̀yin of tó tọ́ Jesus. sí ìgbéga You that are lẹ́nu iṣẹ́ that yẹn, you need that lifting up in the work, Ọlọ́run kò gbé yín ga. the Lord release it Ẹ ò unto ní you. wálẹ̀. You will not come Ẹ ò ní down. wálẹ̀. You will not come Ẹ ò down. ní You wálẹ̀. will not come down. Lónìí ẹ ó rí àánú gbà. Today you will receive Ẹ ó rí mercy. àánú Ọlọ́run You gbà. will receive the mercy of Ẹ ó rí God. àánú ènìyàn gbà. You receive the mercy of Bẹ́ẹ̀ ló man. máa rí. So shall it be. Ògo ni fún Ọlọ́run. Glory to the name of God. Ògo ni fún Glory Ọlọ́run. to God. Ògo ni fún Glory Ọlọ́run. to God. Nígbà tẹ́ bá padà dé ní By àṣálẹ́, the time you come back in the night, ẹ̀rí yóò ti ẹnu yín jáde. testimony will come from your mouth. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́ Ọlọ́run wa. Lord, we say thank you because you have Ní answered us. orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus Christ our Lord. Amen. Amen. Títí di òwúrọ̀ ọ̀la, Till tomorrow, kí Olúwa kó pẹ̀lú yín. the Lord be with you.